Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. How are you today? Alhamdulillah. Today I'm not going to speak English to you because you don't look like Englishman, isn't it? Okay, ekaleo. Ekaleo, sir. Salafiani. Joki ni oruko e. Oruko ni Abdulmajeed Yusuf. Abdulmajeed Oma Yusuf. Wow. This dress, what do we call it, basically? Agbada, wow. Awon wo ni won ma nwo aso bayi si awon Yoruba ni abi awon Igbo abi awon Hausa awon Yoruba awon Yoruba Yoruba ni wo gan ni Yoruba gomo Yoruba gidi origa ki wa lo fa ti o fi dress up bayi leni a se ayeye ni camp isi ni be ni abi beko ayeye la se leni be ni abi beko fun gugu awon mo ta je omo Yoruba be ni oda nje omo an aja bi bata kale bi mo pe omo Yoruba gogo ni e o le mo boya ka die fun wa ka gbo aja bi bata di doje ejo eye fifila gidi mo lo ba le fifila oni to de so ye ki mo pe o fila kele nu so nu won pe so ti baba yin o da adupe fun olohun oba to ni ki gbo eto ko ma se ojo me lati lo ni camp ti a wa yi lati ojo jimo abi ehe on Friday, Saturday, Sunday. Today is Monday. Wow, ojo marun la lo ni camp yi nje o gbadun camp abi o gbadun e alhamdulillah gbadun kilo de to fi gbadun e kilo gbadun ju inu camp ta wa yi ki a mo le mo de ko so Yoruba ni o ka ma ji lorun ki a sadura so da ki en ma ji lorun ki en ma gbadura fọlọrun o da gan ni o da fun anfani awon to wa tun gbo ele kan si kini oruko re Abdulmajeed Yusuf omo Yusuf be ni abi ko o da bo o da bo